إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله تعالى وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار والعياذ بالله سبحانه وتعالى ليتي أدوقف الله أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين أنيتي يلغبا سبحانه وتعالى بجدي يولي ما جيك أتيانو gbogbo agbanlaye asalatuna ti ashi ati asalamuna yo ma ba won ara ile anabi ati awon sahaba re ati gbogbo awon eni ti won ba tele ilana otise la muhammad sallallahu alaihi wasallam ti yo fi ma di ojo ibinde alqiyama laina kira wa ni okunrin wa ni obinrin wa ni omode wa ati ni agbalagba أمبلو غبا سبحانه وتعالى بمنه وكرمه وعزه وفله وشي عليكم مما أتي عليكم أبوي أتي عليكم إدرو ديدي لجونا إسلام وينكو كنوا أمبلو غبا سبحانه وتعالى توتي في آنور توتي في بوادارو توفي إنشي وادي مسلمي أمبلو غبا سبحانه وتعالى Ọlọ́run dákun jọ jáde ó má bínú sí wa ó wá gba ìsìláàmù náà kú lọ́wọ́ wa ó má bínú sí wa ọlá tó ti dá wa tó ṣe wá ní mùsùlùmí ọlọ́run kó wá gba ọ náà kú lọ́wọ́ wa ọlọ́run dákun má bínú sí wa bẹ́ẹ̀ àlékún àgbọ́yé àlékún ká tún lè dúró déédéé jù báyìí lọ ojú ọ̀nà ẹ̀sìn ọlọ́run àbẹ̀lọ́run wa subhanahu wa ta'ala kí wọ́n ṣàfi ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àkọlé tí a rò pé ká fi ìbára wa sọ̀rọ̀ lénìí, àkọlé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa dáadáa ọlọ́mọṣẹ́ àbá wa san wọ́n lẹ́sùn lóore tí wọ́n ti sọ̀rọ̀ lé lórí ni, wọ́n sì ti dájá mọ̀ pé ìdájọ́ rẹ̀ náà ni pé àdádálẹ̀ ni òun náà ni ta fẹ́ gbé yẹ̀wò lénìí. Àwọn ọ̀rọ̀ kan la tún wá gbọ́ àtàwọn ìròrí kan àtàwọn tá a bá ń pè ní àwọn ìwòye tá a tún gbọ́ lẹ́nu àwọn kan àwa wò pé irú ìwòye wo tún wá rèé irú ìfojúsùn ọ̀rọ̀ wo tún rèé láfi wá ní yóò da ká pàkíyèsí ara wa láàrin ìṣẹ́jú díẹ̀. Àwọn ọpọlọ tí ò tó kan tẹ́lómi ò mọ̀ pé méjì àwọn làákàyè tí èdèbì kan tẹlumi ò ṣe bó nǹkan lọ̀gá làákàyè tí ó mọ̀ á fi sọ̀rọ̀.
ti won wa mo fi da ododo oro ru e olorun o mo sa sanu wa o islam o le yoba olorun sa ba olorun mo sa sanu wa nbe olorun mo sa ba wa tun islam o le yoba si gbogbo awon afa ti won di olupepe ti won pepe sinu islam nile yoba yi a be olorun ba subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadli a kolorun mo sa ba wa salekun duro dede ko tun eni kokan wa se ko tun wa se ko tun awon na se ola alquran alkarim a kole wa ni asale yi akole ti gbogbo wa ti mo na ni ogoro si ti soro npa e ko da ru awon oro to ba ti je pa awon eyan ti soro npa re bayi yi saba awu emi pe ki tun soro npa re mo amon gba mo wa ra awon awuye wuye kokan pataki julo ngba ti mo diru tun wa ko awon omo kejo ta tun wa sa nlo oro na lorun ewo ni ka rododo oro ka tun wa mo lo lorun iyo ni won wa wo pe o dabi kimi wa re nikan ko ti e wa soro lagbegbe be o da ka kan rora yan yin fun rara wa ka yan fun jomo ni ka luku wa le mo pe awon oro yo debi kan e mo pa si nso fun rara wa pe eni o jota na alaya fefe ti fe asiti ri furo adie enikan o le tenikan mo bi oro de yi oro islam ti koja kenikan kan wa wo pe inta wa yi ba ti so aso na nu inta wa ba ti wi awi na nu en bi awa ba ti gbegba nbe na lo gbodo gba e da ko jomo islam le yoba o ti koja be o e se ra won 1930 1940 1960 1970 eyan le so awon oro kan ko jimuje eyan le so awon oro kan ko si so ko si pe ko wu seni ti o bi mi ama se ri era ta wa yi in to ba so eri re dani o bo ba ti meri wa ko to ku oloju agbo na lati mo dalu olaya pe sa mo gbe nkan re lo le re na in to so ri sa gba nkan re iwo na iwo to so iwo na ni ki omo gbe nkan re lo ko lo mo sa fun wa ni agbo yi oro re ko je ki oro olohun olomo sa je ko oro olohun obo ye wa ko je ki sunna nabu wa muhammad sallallahu alaihi wasallam olomo sa gbe sunna nabu wa muhammad bori gbogbo awon ti inun bi bi sunna tori a ri pe apere pe nun bi awon eyan wallahi a ri pupo pe kini yo wa ma dagba na ni inun bi awon eyan kan gbogbo awon ti nun bi na abe olohun ba subhanahu wa ta'ala fun won gbogbo won olomo sa ba wa ro won lokan ko je ko yi awon na tori emi mo wo pe ko ye won lo fa tori to ba yi awon na o mo pe sunna nabi ko ye ka tako because igbadua lo de igbadua de ba sunna nabi wa muhammad ni awon baba wa tin sa dua won ti pe olorun wa la koko re to akoko re tun wa to tan awon ta wa jawon mo abo ohun awa la tun wa binu ko ye ka binu sunna ti de na nu o si ti de na nu bo si ti de yi a ni option koja pe afi ka gba aife gba wa onimo awon eyan mo sorisirisi nkan tori orisirisi ga ti e wa mo ri lori social media lenu jo meta awa ri pe ko sin to fa aife gba sunna ona ni ata ife gba laye ona ni o mu wa wa se pe afika sa gbogun ti sunna gbogbo ona afika sa ta ko sunna gbogbo ona lo fi je si pe gbogbo awon ti won ba n pepe sinu sunna e dakun e ja duro dede o gbogbo awa ta ba n pepe sinu sunna ẹja mọ n ta n ṣe o gbogbo àwa ta bá ń pèpè sí di sunna ẹja mọ n ta bá ń pèpè sí ká dúró tì í torí pé àwọn ẹjọ́ ni pé kínní ń dàgbà inú ń bí wọn inú tí wọ́n ń bí wọn yín tó kù ni pé àwọn wá fẹ́ jòkó pé tọ àwọn gbọ́dọ̀ dojú kínní níbolẹ̀ ẹgbà kan tiẹ̀ òde ìkan ló ń fẹ́ challenge àwọn alùsúnnà bóyá níjẹ̀ tàbí jò mo wá farabalẹ̀ gbọ́rọ̀ rẹ̀ ó sì ṣẹ̀ bẹ́ẹ̀ bú kan tí ò pẹ́ mo wá farabalẹ̀ gbọ́ bisimilah alhamdulillah ma'adratan ama binu jama ashekhu bi shay yuz karbila ruba ti man wi omi ti mo mun sin lo jana ti mo ra won comment kan lori awon majalisu kan pe enikan ni abowo si ni a fi mo mu mi ta ba se program lowo erakun akiesi re ti arijo tin ba fi phone se tin ba fi phone se bi a camera bibo lati pe ti mo wa lo front camera pe yan ba tin mu mi gbogbo e ti ma se program lo si mo se be fun owó ọ̀tún báyìí téèyàn bá fi gbé yóò mọ sóòbí pé owó òsì lèèyàn fi gbé nítorí front camera fóònù lèèyàn lò àmọ́jọ́ tí n bá ti lo fóònù tí mo lo àwọn dívàìsì kan tó yẹ kí n lo gangan gbà míì
oni o fa kowo otun wa jowo otun kowo si na wa jo owo si e da pe je ka di be mu dada olomo sa ba wa si ronu so bo la n soro lo ni pe awa ta ba gbe sunna dani e da pe ja mo n ta n se o e ja do tan yan nitori pe awon won yi awon fe mo wo ki la won sa fe mu ni eni awi yi n para bo wa be na to ro la oro ti mo fe gbianju ati yanju ko ilale ko olomo sa gba wa lai loro yi na wa eni awi yi wa tun lo n gbe challenge kan jade o leyan alu sunna oni sunna nabi tawon mo tawon si ke iru la won si fe ke mo polowo le yoruba nje ru ewo oni e sunna pe ki eyan ba ti ku e ke mo kede nbe pe to so je gbese abi o je gbese oni ke wa wa to ba je gbese oni ba kan na e ba ri ko je gbese ke tun wa ba sanwo gbese re oni ha oni sunna tawon ri po danu oni ru sunna o si la won fe nile yo bayi pe so iru e o la won fe ke mo pepe si eni wa pa mi mo ni ejo yin ko ngba won ni sunno dabi ti awon mo se nkan o sa mo se pa mo mu wa o pe se ti wo da ko nu ah gbese subhanallah gbese bo abe bayan san gbese ai mo ye ru yi no da lagba awon ahlus sunnati wal jamaa wa wallahi alladhi la ilaha illa hu in se ta wa lu sunna se o koja gbogbo ru yi awon o kan ni pariwo e ni iyato tin be laarin eyan ati won nu tori olowo won to ba fowo se daada ko ni pariwo e tori nu eko ti sunna to ko ti wo mo nu o eko ti sunna to ko ni pe mo je lomi o tun mo eko ti sunna ko ni pe bo ba nso re fe ni owo otun re eni ti sin be le bi o sin bi ko tun gbodo mo hadith annabi gbe wa won fe lo yin o na so yi ti wo se an ro po yan kan lo won lo eyi ti wo tun wa to wa de ti o je ki wo mo o la so fun won ah awon to ju ba won lo po laarin awon ahlus sunnati wal jamaa o se mo ba yan san gbe si ẹrù ọlọ́run ọba kan lẹ́yìn ní tí ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí kódà yín mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí gan-an tí àwa padà bọ́rọ̀ débẹ̀ gan àmọ́rọ̀ ni ìrọ̀lẹ́ iná ẹgbẹ́jẹ́ ni sọ̀rọ̀ ni fún mi ètí ju bí wákàtí kan lọ ẹni náà pè mí kódà bó tún wá bẹ́ẹ̀ nínú ìjà oníbi tá a tún jọ sọ̀rọ̀ ó wá kọlù mi lórí fóònù pé àwa ṣàjọ sọ̀rọ̀ wọn mo rí pé ẹ̀ ń ṣe àwọn ìnáwó kan báyìí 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 fún ṣe dáwà káàkiri báyìí ọlọ́run sọ yín lẹ́sùn lórí o àwọn àwa sọ̀rọ̀ lọ wọn ni múra sínú nǹkan báyìí àwa sọ̀rọ̀ lọ́wọ́ ni pé oníṣẹ́ ọlọ́run mo ṣe àṣàánú ni ẹ̀ ń lò dẹ̀ wá ní o ní kódà bóun tún ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ lénìí pé ọ̀rọ̀ tó kọ̀rọ̀ ni o àti tí mo sọ ìkíni mọ̀ pé àwọn sáà ń wò pé káwọn ọmọ sí náà ni pé òun ti ná owó tó ń lọ bí 700,000 naira lénìí ẹni ọlọ́run ọba náà bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí ó lóun ti ná 700,000 naira ní sádákà náà ni o mo wá ní irú àgbélé abiṣẹ́ tó bá ò ní àwọn opó kan wà tóun mọ ń gbọ́ bùkátà àwọn kinní kan wà tóun mọ ń ṣe gbá àwọn kinní kan wà ẹni tá ń wí yìí la haula wala quwwata illa billah ọgọrùú àwọn tí wọn wá tí ń ṣe kinní yìí fún wọn àrírí o wọn àfojú kan báyìí ìsìn ṣe fún wọn ó kọ pé tí sunna sì kọhun òun náà ní sí so ẹyìn ìwọ kan ò wá ní mọrú yìí hun ọ wá ní àwọn alùsùnà kí mọ ń ṣe kinní kan wọn yìí mọ ń náwó ìwọ ò mọ ní tó bá mọ ní ọ̀ọ́ni sọrú ẹ sọkọ lè mọ pé ìtọ̀sẹ̀ lọ́wọ́ challenge àwọn alùsùnà ọ̀ọ́rí nǹkan kan mú wa tó wáyé pé àwọn challenges kan táwa ti fún yín láwọn ìgbà kan lẹ́yìn náà wá sáfihàn dá padà tó ní wí kíní tí wọ́n á pọ̀ lẹ́nu tiwọn náà eléyìí ó di ọgbọ́n ọmọ yá mo challenge àwọn alùsùnà eléyìí ọgbọ́n ọmọ challenge àwọn sọ̀rọ̀ ìkan náà ń bẹ tó náà mọ sábà kọ kí báyìí ìkan orúkọ rẹ pọ̀ ẹni àkànmọ́ parílẹ̀ ni I challenge all the wahabi akínní kan sálàfí yóò sá mọ kọ kínní kan yóò sá kọ oríṣiríṣi yóò parọ́ òun náà sáàfin mo challenge àwọn alùsùnà lọ kò sí tó bi egbe ọ̀rí pé lásìkò tá a fẹ́ kó bẹ́ẹ̀ fún àfa àwọn challenge yìí la gbé wa pé challenge rèé èyí tó bá lè withstand ẹ kó wá withstand rẹ nu yín àmọ́ èyí tí wọ́n fi withstand ẹ nǹkan míì ni wọ́n wí kí nǹkan fẹ́ change ẹ ó fẹ́ sọ tọrọ sọrọ fún wa lọ́wọ́ òun mọ́ dàpọ̀ mọ́ sì dárú ibi a ti ń bọ̀ bí báyìí ni padà bẹ́ẹ̀ nígbà ó fi padà bẹ́ẹ̀ kò rọpò ní option kọjá kó ju wọlé ìdí nu wá rí pé ó dàbí pé òun ló bí ká náà wá la challenge yín àwọn tí wọ́n ń ṣe sunna àti wọ́n tọ́ bá fẹ́ ṣe sunna àtàwọn tí wọ́n bá ń jẹ́ ahlus sunna má jẹ́ tọ́ gbogbo sádàkà tí wọ́n ẹ̀ ní wọ́n fojú rí torí bí wọ́n bá san gbèsè èèyàn mi jẹ́ ti ń kéde ohun bí wọ́n bá san gbèsè rẹ̀ kó tún ní jẹ́ mọ̀ ẹlòmíín fi millions of naira fi bá yẹn san gbèsè àìmọye àwọn tí wọ́n rá àwọn ọmọ ọlọ́mọ nílé ìwé ẹni tí ń rá àwọn ọmọ ọlọ́mọ nílé kéwú mo mọ ní sunna kan àáfàá ni pàápàá ládùúgbò òbí tó wà ó sì ọ̀ra nílé ìwé kékeré kan àwọn ọmọ ọlọ́mọ ó sì mọ lọ ládùúgbò yóò sì fọwọ́ gan lápáyà ìwọ́ mọ̀ bọ̀ ó yá ìwọ ọ̀lọ́lẹ́wé ni bẹ́ẹ̀ ni àwọn pẹ́rẹ́ǹtì mi ò lówó ní ó yá mọ̀ bọ̀ wá bẹ̀rẹ̀ yóò sì ra aṣọ iléèwé ń ra fún bàtà ń ra fún ìwé tí ó lò ń ra fún kò tún wá ní san 1 naira yóò sì mọ kàwé lọ lọ́fẹ̀ẹ́ wọ́n ó tún aṣọ iléèwé àwọn ahlus sunna yóò tún mọ kéwú lọ́fẹ̀ẹ́ àìwá mọ iye bẹ́ẹ̀ àìmọye bẹ́ẹ̀ àìmọye bẹ́ẹ̀
so ama eko teyin oni ni pe gbogboru nkan ba hun aye ma wi ta a ma fi npa mo ni a ki wa lo mu mi ya si gbogbo oro yi ni pe eyin te ba nduo ti sunna eyin afa sunna nbo wa bi topic mi ohun ama okunrin yi o fi kini ni fe da nkan ru pupo o wa fe fori awon eyan gbara won kini na ti wa da wuye wuye koda awon to ja awon halu sunna ti wa nfa mara won lowo inu okunrin wa nduo na wa mi ehn mo ju kini kan si la ni o le mo ran ye mo ran ah iwo bo awon oro ti tin benle lawon nkan era kun gbogbo eyin te ba je sunna eyin afa sunna eyin olupepe sinu sunna eh nte ba nwi koro ejo mo je gbangba yin o nte ba nso gbangba ejo mo je koro yin o nte ba nso fa awon eleyi njo to ba ndori tin na e mo yi pada o tori gba to kunrin ni gbe oro buruda jade o wa sabo si to po ama eyin afa sunna pe rayin la afa sunna te da kini ru eyin na le fa kini to mu ni ke wa lo re mu pe eyin wa n ka buruda e ma wa wo na o enu bi wa ke nu buruda o na ni pe ya mo la ya so le wa sallim daiman abada ala habibika khairil khalqi kullihim e wa ri gba kan ke be a wa bere si ni mo awon ese le ori ti won fi n ki awon ti won bo oyin wa n ko yen wa n ka tele ra won bo ti mu yo na nu igbo o wa mu ni bi ti o le pe won o wa lo re ma mi ta ta kuri jira ni ala ilaha illallah àmọ́ sọ ibi tó ti mú àbòsí lọ sí o àmẹ́rin tó fẹ́ mú jáde ń bẹ ìmí rí sí pẹ̀lú rẹ̀ àbòsí tó ṣe ni pé àá yìí tán bá lòrọ̀ bá sọ pé ẹkẹ́ búrúdà ẹkẹ́ bá ìtù báyìí ẹwà dọ́gbọ́n fìmí sọ́pọ́ọ̀tì rẹ̀ á ní wọn náà ṣe ìsọ́ọ̀f ìwọ́gùn ṣe ìsọ́ọ̀f àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì ẹni tí wọn náà fẹ́ àtáàkì lọ́kàn ran kankan mọ́ ẹni tó fẹ́ pè ní mòránù ó lọ ran kankan mọ́ torí wà ìlà bí ò bá jẹ́ pé torí pé ọfẹ́ pẹ ní mòránù ni ṣé bó nǹkan ló gbé fèrèsé ẹnu tí ń kọ́ ẹnjẹ tó ọmọ dáko ẹni tí ń kọ gangan ọlẹ ọtí mọ pé tọba kan dáko tiẹ ẹni náà ọtí mọ pọta yín ni ẹni tí ń kọ dókítà tí ń kọ ọmọ pọta yín lòun náà ọmọ pọ náà ti hàn ilé mọ ọmọ pọ hàn mùdírù ilé mọ láti 2016 ni ti hàn lè mọ wò àmọ òpin tọba dárúkọ tiẹ òun ò tí ì fi bẹẹ pọpúlà ẹyìn fi yẹ pẹlá fáwọn òun ò tí ì fi bẹẹ ọtí ló pé kò ní ní tààfíìr ọwá dáko tiẹ ọwá mọ wo kọ pé ó dàbí pélé ló fẹ dàbí rọmzu ọwá mú yìí ọwá pa ó sì kọ ló kọ ẹ bá já bẹrù ọlọrun ẹ dákun ẹja ẹyin tẹ fẹ takun àwọn ahlus sunna ẹ tẹ bá fẹ takun wọn lẹtún ṣe sọ ẹ bẹrù ọlọrun pẹlú wọn ẹyin tẹ bá fẹ fi mú wọn ẹ jó mọ jẹ pé nǹkan tí ẹ mú wọn báyìí ẹ rí pé bá ti mú wọn báyìí àwọn ahlus sunna ẹgbẹ wọn gan ni ó mọ àwọn tó bá yín bá wọn wí ju bẹ́ẹ̀ yóò ti bá wọn wí lọ wẹ́nu gbà tí wọ́n gbé jáde tó gbé ọ̀rọ̀ búrúdà jáde ọmọ ìrùdùdù tó ti lọ ọmọ yìí wá lù sún náà wò ọtí kódà tó ti di fàáfà láàrin ara wọn báyìí pé ẹyin náà ti wá bú àfáàjù náà kódà ara ti sọ pé ẹ tiẹ̀ wá jẹ́ mistake náà àmọ́ ẹ̀ bá mọ́ gbé báyìí náà àwọn gbà pé kinní kan àwọn tí kinní ìṣẹ̀ sí gan wàá fún ilẹ̀ sọ̀rọ̀ mọ́ pé bàbá ti mọ́ kábíyèsí yìí àmọ́ kinní mọ́ ń farú nǹkan báwọn náà ni pé ó gbà wá tá à ń ṣe túnà tá à ń pèpè sí sún náà àwọn kankan bẹ ẹjẹ́ ká mọ̀ pé tá a bá ń pèpè sí ká dúró sí tan yẹn eléyìí lára òdodo tá a gbọdọ̀ mọ́ sọ fúnra wa ni ẹ a gbọdọ̀ mọ́ sọ ẹta ọ̀rọ̀ tí ń wí yìí ó lè tún kan létí ẹlòmíì ó lè korò létí ẹlòmíì ó lè rí bá kan létí ẹlòmíì àmúdá ká wí fúnra wa ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ó ní pé táwa náà bá fẹ́ dúró ká dúró tan yanyan ẹ wo kírò yìí máa sọ fáwọn àfáà sunna pé ẹ ti ń bọ̀ ẹ padà kadà láì lọ kàn ìrántí wọn ní wọn gan ọ̀tún wá gbà á èyí tó súnmọ́ tọ̀ bá ní wọ́n kà láìpẹ́ yìí ni pé ẹ ń bá ilé tí ìwo pé bẹ́ẹ̀ tù ta kódà àwọn ẹnìkan tó ní ibi tó sì kà bẹ́ẹ̀ tù alákọ̀ọ́kọ́ ni ò yókù wọn sì wá kábi tó burú bẹ̀ tó bá jẹ́ ìyún ni sọ látùlù fati náà látòkèdélẹ̀ rẹ̀ tàwílù wà fún gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ rògbò níṣ àìpé sọlátùlù fati ọyìn tó fi lọ rí múdà lẹnu fún wọn èyí tó bá máa retí ni pé wọn kà sọlátùlù fati láìpẹ yìí a máa wà bẹẹ náà fún wọn pé ọlọrun ò ní jẹ kọrọ òun burú bá wọn pé even ilahi ta'ala a mọ pé léyìn náà yóò wá jẹkọọ nítorí pé sọlá àwọn tí wọn ń bù ń tó ń pariwo ọ ní wọn pa àwọn alùsùn ní ẹgbẹ wọn náà ń tán bá wọn wí sí ni wọn ṣe ń sọ ohun tó wá rí ń tán sọ gangan inú tèmi wá dùn lápá kan inú mi sì bàjẹ́ lápá kejì pé wọ́n fún ọ lọ́rọ̀ sẹ́lẹ̀ mi sì bàjẹ́ àwọn kí nínú mi wá dùn ni pé wọ́n mọ̀ pé ẹ̀hẹ́n a ti ń sọ pé ẹ̀wọ̀n kínní sọ́rí ẹ̀yin náà ná fẹ́ mọ dọ́gbọ́n fọwọ́ ra yín lórí ẹ̀yin náà ná fẹ́ wò pé ẹja bá wọn mú kínní díẹ̀ díẹ̀ tó yọ nígbà pé kú yín náà ń kú lọ bá wọn bí a kì í sọ yorùbá wọn sọ́rí ikú yín náà ń kú lọ wọn rí ẹ̀yin táwọn torí yín náà kú lọ wọn tẹ fi ń san wọn lẹ̀sán àmọ́ mo bẹ̀rẹ̀ pé ìtọ́ sehun ẹ yóò lè wá jẹ́ káwọn náà wà lè gbọ́ àwọn ọmọ ìyá wọn tó ń sọ fún wọn yé pé àwọn ẹni tẹ́ ẹ̀ máa ń ṣe kínní yìí ìdá akaramtalikẹ̀rí mọ̀ malakitawu mọ̀ ni ìdá anta akaramtalikẹ̀rí mọ̀ malakitawu wà ní anta akaramtalikẹ̀rí mọ̀ tamọ̀rọ̀dà nígbà tí èèyàn bá ń fẹ́ ẹni tó tọ́ lápẹ́lẹ́ tẹ́ bá fún lápẹ́lẹ́ rẹ̀ wàláyé malakitawu ni ọ jẹ́ gàba lé lórí amẹ́ni tí ó dìsáàfù àpọ́nlé tó ọba ń fún yóò tamọ̀rọ̀dà ni sọ̀rí wo báyìí náà ṣe ń tamọ̀rọ̀dà lé wọn lórí ikú iná sì ń kú lọ abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọ́lọ́mọṣáṣánu wa
oro to ye ki nfe lojuju bayi lo loro yi ama mo kan fe rora mu ni won ba ba un na kolo ma sa sanu wa iru re iru en tin soro yi ko se ni to ye kawon ni sunna wa ma ri ko soro laarin won kan ti e wa reason pelu re nitori pe emi e ri ma nu oro re o yi soro mo iwo na ti sori enu ni kan lo ni bi adakara ko fe nu tulu ko fe nu tule ko fe nu tu gbogbo e o ti fe nu tu aarin awon omo ti won nu markazi tan ati wa balike tu wi ato malike tu wi gbogbo won isan fori won gbara won ma pataki tan awon tan ti o soju re yo pataki tan o fori o ti fori won gbara won tan o ba gbe yin alusuna na je fori gbara yin die inu le tun wa dun o ni ehn gba mo pe loga yin eyin na wa jade eyin na wa ni ehn ke so ga yin ase yin na mo se ke tara yin ai se lara ara wa nbe ni biru yin ko ni won mo se ban se lara re o la sori ko se ni tinu re baje si ola tolorun ba dawon awon yo ba won yo ba won fa pon lo la awon yo oji deyin sin deyin sin deyin ba binu si ni pe olorun ba da lola le se mo ba si aso to wo le mo ba si pe bata kan lowo le mo ba si pe kini kan lo tori pe ntin du eyin lara re ni so ara won mo ya re te ro pe won se lara re ko gbogbo yin won dun won ah koda inu awon gan tun be na fun ni ko ro pe olorun je ni yo tun mo lola si tori pe ko kiyan wo bi ola oriri wo la fe gba nbe amo to ba mo tori tawon yi o ba so pe awon o gba ti e ke se nitori aye teyin so ija tawon bara won joju pe ah e ti do dada to e tun boju eyin o e tun lo bayi o awon na ara yin si a lo bayi in ta to ba mo ti nlo summary re nu summary re amo eyin tan tori yin kuku kini ka gbo ni yobo ba ti kin kan yin boyo ba dada ko ni je le po we pupo in ora so ba na mo pe yo ti mo ye jama Olorun ma sa fun wa ni agbo yi oro re. Eyin afa sunna. Eyin olupepe sinu sunna. Olorun ma sa se mi ati yin na nu awon ahlu sunna ti o yanju. E rape ja du tan yan. E du khulu fi silmi ka afa e ma jo je pe bi ti jakmal wa npe wa sin la mo lo. Ibi la hawla wala quwwata illa o ba ninu je o. O si se ni laanu. O wa je lenu ru eni ni oro tin wa jade. O se ni la o ba ninu je pupo. O si ba ni lokan je. Ama ala kulli hal awa belo subhanahu wa ta'ala ke eleyi to sele yi olohun oba ko wa tun ba wa fi satun si awon ta ro poku die e wa adua ta wo se ni emi be ke leyi ko olohun obo adua le mi o ma se ma se be mi o wa de awon eyan kan ko le mi o ma re ti ga o ye ke mi na wa nle ni ni gbongbo agbongbo ko di mo nkan biru nkan bayi mo e ja ti e fa adua ran ra wa lowo wo ibi oro yi ti je ibi oro yi ti dei oro yi ti wa de bi temi ti wa ro pe hun te yan ba tun wo e di ka ki mo awon wa kan ye wa ahdaf o ti nso dako awon mawakif kan bayi oro protest kini kan khilafu kini kan kini kan e ko gboru yin wa kin to lo yi o ti pada juwe ododo e ko ni di e mo kadisi pupo wa mo e ba ti ma di de kan meji wa kan mo bi wa kin ni se ri si pe a te ba fe gboru anabi e sa mo bi en sa si pada para si se ri pe oro yin ojubo na nu e tu wa ro eleyi na a wa ta wen ni yo lejo popo a lejo popo e wenu oro won ba ta wele wo ra le mu wa wọn tún wá kọ ni wọn tún wá gbowó kò lẹwọ àwọn kan tí ẹwọ nǹkan tí wọn lọ rẹ ń píìkì ó wá sa gbogbo ẹ ẹwọ bó ti fẹẹ fi da nǹkan rú báyìí ẹwọ bó ti fẹẹ fi dọrọ rú ẹyin àáfàá sunna mi bẹ lọhùnún pé kọlọ ma ṣàlò eléyìí ní sábàbí tí ó fi jẹ kíkà lu kó wá rẹ kan wípé wo ẹ má ìwúrẹ jẹ atanra wa mọ àwọn kinní yìí hikma tó yẹ ká lò fún wọn náà ni hikma tó lọ ni a lò fún wọn kì í ṣe hikma táwọn fọwọ́ ara wa design fúnra wa torí lé ní à ń fọwọ́ ara wa design tó ń pè ní hikma hikma tan fo ara wa design ni sida lo mi ro pe tan pe ni hikma o sa ni pe bi a ka pe oro ni le bi a ka wo ba in te lo bi hikma si ko hikma ni ka so nto ye ka so nbi ko ye ka ti so o ka so nto ye ka so nibi to ye ka ti so bo ti se ye ka ti so oro mi nbe o ni bo ti ye ka so be na ni ka ti so oro mi nbe ora gbe wa lolomi tutu tori bo ti gbanu bo ti to bo ti le lonu ona to le gba bi safa yo si sise oro mi nbe ẹgbẹ lọlọmi líle imi n bẹ challenge ni bi awọn challenge kan to wa lawọjọ melo imi si n bẹ ko ni de mo challenge eyan alaye le se nbẹ bi gbogbo ọrọ ba ti lọ tẹ ba ti wa gbe gba bẹ ri pe yo wa mo jẹ hikma yo si mo wulo fun ta fẹ ko mo wulo fun ọlọrun ba subhanahu wa ta'ala imi n bẹ lọ adua le mi o mo se eleyi to sele yi ọlọrun ma sa ba wa fi correct n ta ro ko jẹ error laarin awọn ahlu sunnati wal jamaa ọlọrun wa ba wa jẹ kẹnu wo ko ala alhaqi wal huda ko wa je kenu gbogbo musulmino ko ala alhaqi wal huda ola alquran alkarim a jama akole oro wa e wa duru seju ti mo ti lo e ri pe to sele yi saba si nu se mi a ka go straight to the point le mi mo saba se pe o gbon wu mi ke yan ma wa mo duhi ama mo she tidar ki gbogbo jama ma binu
on ni pe iru ale yi oro wa sa lo ubo sa ja lo lati bi ogun seju ogun tin lo e je wa pada si bi akole oro wa leni nje ki la akole o na ni pe idajo ayeye ojo bi annabi annabi muhammad sallallahu alaihi wasallam awon afa ati soro to po awon omo ya wa ti soro to po lori e ama nbo ni mo fe ya si leni nbo le mi fe sare ro pe kin sare lo ti mo ro pe kin sare ya si ni pe a ni bi odun melo kan seyin a lohun ba fun mi lanfani kin ko mo kola kekere kan mo kola mo wa be ro pe iwa rora mu ni iwon ba a wa fi gbagbo yi oro intan pe ni ale ti fa lo bil molidi nabawi somri lo na e soro to je po didi oro kan ta wa sise pupo ni lori na mo kan ma won aya ko kan wa kan pa kesi ara pe a e kesi aya yi e kesi hadithi e ronu sele oro ni la fi bara wa soro njo ko ilale insha Allah awan belu awa an belo oba wa bi manhi wa karamihi wa izzihi wa fadli a qala ma sha si alekum mima ati alekum agboye yi ta mo so yi oro tolorun bo so ta nabi o so olorun da ku ma ju tenu wa jade oro fenu eni ba soro ni man sori ibu bo nbe e olorun da ku ma ja so fenu ebi ti a wa sori ibu a makola jo na ni 2017 November 30 olorun ti ni ko waye o ko re ni pe al qawlu nabi fi hukm al ihtifal bi mawlid an nabi sallallahu alaihi wasallam iye ni pe oro taniji oro pe to taji ta fi pakesi ara wa nipa adajo ka sayeye ojo bi annabi wa muhammad sallallahu alaihi wasallam akoko akoko mo kini kan pe in ke se ta be so dajo re ni pe won bi annabi yin won lejo nu afayo mara won lowo ojo wo na bi annabi jamo afayo mara wa lowo te won bi annabi ni aboso kale lati san mo olohun je ki yin won di fanfa ta ba ni kini tin bi nkan kila n pa ki si ara wa le lori o na ni pe oke won ti bi annabi wa muhammad sallallahu alaihi wasallam injo wa ye ka ma celebrate ojo bi re bismillah ma'dira ma'dira alhamdulillah ma'dira injo ye ka ma celebrate ojo bi annabi muhammad sallallahu alaihi wasallam eyi oni a fe pa kesi ara wa akoko aya nbe nu alquran olorun ba wa subhanahu wa ta'ala ninu ti mo fe ka koko jo ronu si ti mo fe je ka koko jo kiesi lori oro pa fe sayeye ojo bi annabi re aya ti nbe nu alquran oluwa ni al yawma akmaltu lakum dinakum jama ira ko ma ba nde o wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al islam dina al yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu al-islam wa raditu lakum al-islam deena Allah ba subhanahu wa ta'ala Allah ba ni al-yawma akmaltu lakum deenakum Allah ni ojo eni yi aya ni sokale lodun na lojo na lakoko na Allah lojo eni lakoko yi ta aya yi sokale yi akmaltu lakum deenakum Olorun ni esin mo ti pe funra yin mo ti pe esin yin fun yin e woro akmaltu lakum dinakum era ko ja de o Olorun ni oju eni oni mo ti pe esin yin fun yin Olorun tun wa ni wa atmamtu alaykum ni'mati Olorun ni mo tun wa pari idera mi le yin lori Al yawma akmaltu lakum dinakum ojo eni ni mo pe esin yin fun yin wa atmamtu alaykum ni'mati idera esin yin mo si pari e leyi lori lojo eni una wa raditu lakum al islam dina olorun ni mo tun wa yonu si yin mo yonu si islam fun yin dinan o ma je esin te ma sin wa raditu lakum al islam dinan Allah ba subhanahu wa ta'ala oni mo yonu si islam fun yin ko ma je sin te fi ma sin mi olorun jama to ba ri ba ja ko ja kiesi olorun ba ni ojo ini lojo na taya yin so kale olorun ni esin ti pe fa kullu ibada gbogun ta ba pe ni ijosin
awo ta korro abi nkan ta fi sumo lo nkan awo diana abi nta ma pe ni esin yu ta korrobu biha ila allah ta fe ma lo gbogbo e lati fi sumo lo walam takun min ad-din alladhi qad akmalahu allah yawma nazalat hadhihi al-aya ti o wa si ninu esin jo ti olorun oba so aya yi kale walam ya'lam anha rasulullah sallallahu alaihi wasallam ta nabwa muhammad sallallahu alaihi wasallam ton no si gbo nkan na ti o gbo njo na jama ti o gbo ni ti o mo npa e wala sahabatul kiram awon sahabi annabi ti won je ni apanle awon no gbo be fahiya la takunu illa bid'atan wa dalala iru nkan bi o lo ko meji ta mo pe koja pe adada le ni bid'a ni adada le ni isina ni olorun da ko mo si wa lona to walau kana fal maulid an nabawi e wa ri se ojo bi annabi ta wa nsoro lori e yi lam yakun min ad-din kosila resin yawma nazalat tilka al-aya lojo ti aya ni sokale walam yakun ya'rifuha sahabatu rasulillahi sallallahu alaihi wasallam awon sahaba annabi awon no manjo na wala tabi'un awon tabi'i awon no manjo na wala al-a'immatu al-a'la awon imamu ti won je ni apanle ti won ja awon imamu wa ti gbogbo wa mo won a manjo na la abu hanifa o mo wala malik imamu malik o mo wala shafi'i imamu shafi'i o mo la ahmad ibn hanbal imamu ahmad o mo tin je be ngba o ba ti ri be o si asipe lesin gbogbo awon ta da ko yo si mo wala kana dinan kalu ba je la re sin lo wa ni la kana fi kutubi haula alqawmi salihin o ye ka ba nu tira awon eyan lala ta da ko o ye ka ba nu tira imamu al imamu abu hanifa to ko wa o ye ka ba nu tira al imam malik to tele won o ye ka ba nu tira al imam shafi to tele imam malik o ye ka ba isayeye isayeye ojo bi annabi ninu tira al imam ahmad ibn hanbal rahimahullah rahmatan wasi o ye ka ba nu tira won won yi o ye ka ri ka won no ke encourage e fun wa o ye ka si ri ninu ise si won al imam malik rahimahullah imam malik wa ni oro kan to je poro nla ni imam malik ni fa ma lam yakun yawma idhin dinan in to ba se pe njo ti aya yen so kale ko si lara esin jo na ta ya ni si ti so kale a ko gbodo diru ojo ni ki nkan no wa desin jama in to ye pe dotolo lo ni esin ti pe a wa wo nkan ni ninu esin tan lo pe a wa ba nkan na nbe a je pe ki sara re nu ka ni won lesin o ti pe ni a ni ayi te mu wa yi oke boya lara re nu amo ti won complete e fun wa be si ni ka tun mo lesin o pe a n so po olohun oba wa gbesin fun wa labo nu o a n so pa debu muhammad no jise pe nu o ta ba tin ni ko pe a n to n bo si bo si eni ba ti lesin o pe eni o gbenu sohun oluwa so pe al yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan so esin wa yi ti pe so nti o ba si lara re njo na te ba ti be pe ni esin fa won eyan e dakun eja mo yoku o ki sare esin yen eja mo yoku o ki se nta fi sumo lo niyan eja mo yoku o ki se nto ye ko je ilana wa niyan ore imam malik ni alayhi rahmatullahi rahmatan wasi'a to era ku jama eyi nkan kokko je oro woye akoko pe aya yi o lesin ti pe nje njo na se mo ni di annabi wa muhammad sallallahu alaihi wasallam ka sa yeye re se pe an lo pe se mo ni di annabi wa ebi won sa bi annabi e won ti bi annabi abi so iyen ti wo ti ba gbogbo igbesi aya annabi lo ama ka wa ma celebrate pe won bi njo waye lara anti awon muslimi se njo na tolorun fi lesin ti pe ko waye ko si nbe esin yi si pe esin ye si sabo esin wa yi ke se esin abuje nje ku esin to pe pere pere bo ti ye ke se o pe ni ta ba ti wa gba pe si to pe pere pere nje njo na ti n pe sa nabi sayeye ojo bi re annabi muhammad sallallahu alaihi wasallam ninu to recommend fun wa ni pe tohun o ba ti e se nkan ka wo tawon sahaba ohun ba se nje awon sahaba re nje awon na se njo na ta ba ti wa ri pe a ba lo wa nabi awon sahaba won ti e panupo lati gbe nkan na pe ah eleyi ta ba mu wole ko si to buru ah to wa ri awon ololufe annabi wa muhammad sallallahu alaihi wasallam ta ba ni ka lo ri mu ololufe annabi wa jama
eleyi je ka koko gba fura sori oro molidi nabi ikanu ninu akesi eleyakeji ninu dapa kesi ra edakun jomo ka te wa ni molidi nabi awon ti won lawon be se yi iyonu olohun na ma fi nwa nibi ta fi nwa iyonu olohun de are ni to so pe te ba ti re ni to ni e ma se moludi e gbogun ti yi ke se muslimi kali ma bi te gba pe nbi ti nkan ni lagbara de pe en to ba ile ti ta komodidi nabi e gbogun ti se ri te iru ta ma nso ba un fun yan ipe ni ba ti ta koko je muslimi mo be o ni tan ma npe ni al ma'lum min ad-din bi daruro o lawon kan to se pe ko ni di keyin o lo le ke ko to mo pe lare sin wa yi lo wa ko ni le o ke iyan na o ke al ma'lum min ad-din bi daruro ijo da ba ti wa re ni to nta koru awon nkan be e ma wule dara yin la mu eyan ko ni ta koru abi keferi lapojuwe eyan ko pe lare fun wa ni muslimi leni ororun wa dele ko wa ni ohun o gba run pe lara esin lo wa ohun o si ni mo kirun ko ni di ke se ma wo pe ah se won o kewu ni ko ni di ko kewu eyan o gbodo je muslimi ko ma mo pe run joran yan lohun lori iyi lara al ma'lum min ad-din bi daruro so do ti kan ba ti wa so pe ni ba ta ko molidi nabi abe ni ba ni e ma se molidi nabi e fura siru eni be e tete mo pe ru eni ni oduo olorun ba ti ni aduo nu o gba se en ta ba ti ni e ta ko ru eni be a je pe ni o ni ti ta ko al ma'lum min ad-din bi daruro nje pe ko ni di ke yan lo le ke o ko to mo jama en to wa ku ni pe molidi nabi awon ta so pe ko ni di ke yan le ke o ko to mo yi e mo ba nu al-qur'an ni peyan ni e ba nu oro nabi oro run e da tun ke kan ni kase mo ma ya run wa laduro aya to n be nu al-qur'an to so oro run laduro oro nabi to so oro run to do ti yo ba gbe nkan kan si ru po yi a je pa aya re janti rere aya wo lo ni a mo sojo bi anabi janti rere hadith anabi wo lo ni a mo se ayeye ojo bi re e di pe eleyi je ka mo pe ipo ti won fe gbe si o bu kata si kari ti o ti je to kare bo lati wa mo fi nkan wa yonu olohun olohun je ka ri nkan ri yonu ohun bo ni ko se wa nipo pe te ba ti tako e ni je muslimi mo te ba ile ti se apere pe ni fi anabi mo ni ka mo wa ri aya kan ko ti e soro npa re kamari aya kan ko ti e toka wa inshallah pada gba ipe gbogbo awa ta ba fe pe e je ka ni suru era ko tori olohun asiko ti awon number ti n lo yi o na la pada pe tasiko ta ba mo gba pe ba to a so fura wa inshallah taala a gba pe die lale ibi idhinillah so iru nkan o gbodo je pe itako yo mu yan dota olohun bayi yo mu yan ma je muslimi mo abi ke ri aya ti o toka re aya re danu alquran o mo se ni akiesi le ni kan fe pe ra wa awon afa ati so to po tan ti ja mo pe aladaadale ni ayeye ojo bi anabi ni sise jama aba wa le so pa fe ri yonu olohun looto bi hadha al-ihtifal pelu ayeye ojo bi anabi tan se wa yabkhalu rasulullah sallallahu alaihi wasallam bil bayan an ka anabi o wa sahun ati salaye re ka anabi o mo wa le salaye re wa huwa qad allamana be sin anabi ti ko wa ni kullu shay gbogbo nkan la anabi ko wa o nipa alama yo ro ese ta bi roju re olohun ta bi ri yonu olohun anabi ba salaye fun wa koda nbi anabi da wa muslim le kode hatta lugha it wal bawl ewo e oro tun be so yo doti wa mo be lo bo ti doti un na ni ka le mo bi ta anabi ko wa le ko to ewo igbe ta mo ya are kokko la todo anabi la na re ito ta mo nto are kokko la todo anabi are kokko pa bu le ti to koda atun re kokko de bi pe igbo la to mo n bo sokoto lara ngba ta ba fe se gbonse atun re kokko de be lara anabi be abe ba tun bo sokoto e tun jo di bayi e jo se be jo je bayi tori ba anabi ti mo se te tun mo ba nu tira islam te mo ba nu tira islam pe ba ti mo se re o la hawla wala quwwata illa billah al imam muslim rahimahullah wa gbe gba woro kan afa wa salman lu soro ni oni qala ladal mushrikun o láwọn kẹfẹ̀rí àwọn olùgbọ́ ọlọ́run orogún àwọn olùṣẹ́bọ ni wọ́n sọ̀rọ̀ yìí wọ́n náà wọ́n sọ pé ìkànnì wọn ló sọ̀rọ̀ yìí ó ní ìní ara sọ àhíbákùn yóò alẹ́mukùn ó ní mo rí pé ẹni yín tẹ́ ń pè lánàbí ìdẹ́lẹ̀ gbàgbọ́ yẹ̀yìn mùsùlùmí gbogbo nǹkan ní màmá ń kọ yín hátà yóò alẹ́mukùn lè xìrọ̀ à ó dà mo rí pé ó tún kọ yín ní ìlànà bó láti dẹ́gbẹ̀ àlẹ́xìrọ̀ àbí lọ́ fakal salman lo wa da lo pe ajal be ni owo ti ni nanu innahu na'ana an yastanjiya ahaduna bi yamini
wo eko igbe ta nabi ko wa je fun die nu e anabi ko fun wa pe ta ba ya gbe a gboro mo fowo otun tamba sallallahu alaihi wasallam e wo ru nkan e wa duru nkan lohun lohun ta nabi nko wa e wo nkan egbin ta nabi nko wa aw yastaqbil al qibla ko da nabi la gboro mo daju ko qibla ta ba ya gbe wa naa anir rawsi wal idam o so ma pe ka ni afe fun mi ta ba afe fi nkan nu di ni o da nabi gan ko wa pe ka ma lo in to ba je bi egun abi igbe ran didi wa qal o tun wa so fun wa pe la yastanji ahadukum biduni thalathati ahjar la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa awon eko eko bo lati fe eto lana gbenu o in mama e ba binu awa jemo maaviro ipe mo mama logbo lohun idoti un ka le mo pe in to doti bayi koro bayi annabi insalaye re e da ku jemo fa kayfa lin nabi sallallahu alaihi wasallam an yuallimana kayfa natagawwatu wa natabawwal wa la yuallimuna kayfa nahtafil bi mawlidi al-azim shay'an bo la nabi o se mo wa ko wa bo lati yagbe bo ni o se mo ko wa bo lati tamba bo ni o se ko wa leko igbo la mo nbo soko to ndi baba yagbe ko mo wa le ko wa ni nkan kan pa ilana te fi sojo bi mi re eran ni e pa ni mo lu ni abagbo te pe tan ma bi wa ni pa leya amo ru eran to wole ya amo sagbo ni abi amo ba ti mo nso pe ai kan lo lola ikan ni o lola afẹ pẹran ko mọ iru ẹran wo la mọ pa ka nabi mo asalaye fun wa pe to be ba si ayeye ojo bi mi o rankunmi lo wo moludi agbo wole abagbo ati rankunmi wole ewure ni o wo abe ewure na ti e wo adiele gbodo pa ewo lo ni a mọ pa nu ewo lo ni a pa ka nabi mo le da wa leko to bayi la hawla wala quwwata illa billah jama okanu te ke bo ti lawon akiesi le mi kan be pe wa awon afa wa ti so nto po alakeji mo tupe pola kisa bi jinale keta wa kana bina sahaba ti man yakul ora yin benu makola dawi ika awon ka won nu awon sahaba won kan man so nu ani ma taraka rasulullah sallallahu alaihi wasallam ta'iran ala nabi wa muhammad sallallahu alaihi wasallam eye ti man fo lasan ala nabi ogun ofe ye le fa won yuqallibu janahi fi sama eye to se pe i man fi eye yere meji bayi ti man fi nfo ni sama illa bayyana lana minhu ilman adika nabi o tun salaye mo fa won nipa eye anabi tun mu eko jade fa won lara eye jama hadith ni nbe o hadith da nabi fi da wa leko npa eye koda ngba da nabi o tun meko jade npa eye o tun meko pe ka tu gbara lolohun wa latara eye anabi o se mo wa meko lara iye eyin na be ti mo nkara mo pojo bi anabi to bi ka anabi mo a le ti e wa mu nkan kan jade laro ojo tan bi fun wa pe ah ah bayi yen gbegba ona yi ni e gba mo fi se jemo akiesi ni o an kan tara wa lolobo ni o an tara wa lolobo ni o jemo ngba anabi ba wa salaye ru nkan bayi fa won sahaba bo ni o ti wa firu eleyi le fun wa afa wa abdullah ibn mas'ud radiyallahu ta'ala an ola nabi wa muhammad sallallahu alaihi wasallam usoro fa won jotan e ma wo oro ijama ola nabi ni ayyuhan nas mo pe yin eyan innahu laysa min shay'in yuqarribukum min aljanna oni ko si nkan kan to le sun yin ma le janna o wa yub'idukum min annar ti o si gbe yin jina si ina illa qad amartukum bih aviki ti pa yin la se ti mo mo pe yo gbe yin wa le janna o wa laysa shay'un yuqarribukum min annar ko ti si nkan kan ti ma mo pe yo gbe yin wona wa yub'idukum min aljanna ti o wa gbe yin jina sa le janna illa qad nahaytukum an aviki ti kon kan na fun yin jama ibere wa ri wa lil ihtifal bil mawlid yuqarribuna min aljanna she mawlid nabi fe gbe wa suma le janna ti o gbe wa jina sina anabi wa muhammad sallallahu alaihi wasallam ko wa pa wa lase re se o fe gbe wa wa le janna yo si sun wa mana anabi si ni ko si ti o gbe yin wa le janna ti o sun yin mana abi ki ti to kayin si to se mawlid re yin na se yo gbe wa le janna se yo sun wa yo gbe wa jina sina te ba ni yo sun wa mana le janna yo gbe wa jina sina nbo la nabi ti wa pa wa lase re o si lohun afi ko hun pa wa lase ti o ba ri be wa li yuqarribuna minan nar fahadharana minhu rasulullah sallallahu alaihi wasallam o ya ke kan wa be lowo ti wa na pe sebi toro meji lo anabi ni e se mo lu di o wa gbe wa wona ni abi o le sun wa mo wona ni abi o le mu wa sina ni ta anabi wa so wa lara nbe ala anabi so wa lara nbe o pelu ona o ona ni hadith ti ala wa aisha radiyallahu ta'ala anha tubara ya ala aisha so fu wa pe man ahadatha fi amrina hadha ma laysa min fa huwa rad
o le nikeni to ba dan kankan le ninu alamori wa yi alamori oro esin wa in to ba ti jo moro esin eni ba dan kankan le nu e fa wa rod anabi la da pada fun pare lori gba da pada yi alitifalu bil mawlidin nabawi mardudun marfud wa manqub aje pa da pada fe ni o ba se aje pa mo tako mo lodi nabi aje pe ke sara re nunjo nigba na nitori pe anabi wa muhammad sallallahu alaihi wasallam o ti so wa lara ku ni bi ka dan kankan le ni bi alamo ri oro esin ni bi alamo ri oro esin jama a mo wa so ru oro bayi awon ko wa mo oro wa ogbe sa nabi gun won to sa nabi gun plane sa nabi lo phone sa nabi lo laptop oda mo ren doni sa nabi lo facebook eni awa pa bi ti ma gboru awon oro baun akoko ye ki won mo pe oro le aye anabi ti tu wa le nbe o ti lo oro le aye won ti so fun wa pe antum a'lamu bi umuri dunyakum oro le aye yin ile mo be ba ti se le aye inji o ba ti kan moro esin ti o si ni gbe yin se olohun ah ese o so eyan wo ankara eyan wo lesi eyan wo gini eyan wo jalabia eyan o ima tu ma so fun yin pe babidian yin o na oro yin antum a'lamu bi umuri dunyakum aman bi oro ta nabi ni e ma fi mi mu wa ni pe man ahadatha fi amrina hadha ma laysa min fa huwa rad atu ada si waji pe wa qad yaqulu qa'il aw yas'alu sa'il ale eni ti o ba soro ti o soro ale ro ni bere kan ko bere pe alisa qad su ila rasulullah sallallahu alaihi wasallam sawmi yawm al-ithnain ti won ti bere lo wa nabi an sawmi yawm al-ithnain ni pa awe ta nabi man gba njo monday faqal anabi si fun lesi pe dhaka yawmun ojo monday wulidtu fi won bi mi njo na wa yawma bu'ithtu ojo na lojo ti won gbe mi dide lojise wa unzila alayya fi ojo na si ni won bere si ni so al-qur'an kale fun ani oda naqul esita wa no fo lori ru e ni pe wa hal fil muslimina man yunkiru siyam yawm al-ithnain ngba wa ni pa nabi mo ngba wejo monday nisin to be bi seri awa ni nje ni kan be nu awon tan die ma se moludi tan die ma gba wejo monday ni iwa na so tan ola nabi gba wejo monday o ba ma gba wejo monday ni mahallun niza ibi ajo nfa mara olowo ke so ro ti jo monday o ibi ajo nfa ni pe al-ihtifalu alladhi yati wa ya'ud ayeye te mo nse o ti mo nwa lododun te mo npare lododun to ye pe o da gege bi ta won ke feri na mo nse bi awon yehudi atawon nasoro tawon na mo nse ayeye ojo bi anabi won ti won mo nse christmas lani opojo bi anabi isa tara ya mo pe ni jesu leni ti o na le yi muslimi na ti se yi ojo bi titi won na ni ko de ru ti nbe mi gan bayi pe yato si be muslimi so pe ile mo ba won celebrate christmas se ko ni pada ya ke gbe christmas gan won islam bayi yẹni n bò ní pọjọ bí anabi isa ni anabi isa náà sì ré anabi àwọn mùsùlùmí náà ni tí ẹ ní padà mọ bá wọn celebrate christmas torí gbà ìbá ti sọjọ bí anabi ó yẹ kẹ celebrate ọjọ christmas náà yẹni torí pọjọ náà wọn ní òní wọn bí anabi wa muhammad sallallahu alaihi wasallam bẹẹ bá ní a ẹni tí ẹ ní fẹ bá wọn ṣe ni pé ẹ mọ pàtó ọjọ tán bí anabi isa á lọjọ tá anabi wa muhammad náà àwọn àfa islam náà wọn àmọ pàtó ẹnu òkò lórí pọjọ wọn bí anabi wa muhammad náà sallallahu alaihi wasallam iyi tẹnu kò lé lójú àwọn kan bẹ tẹnu kò lé nígbà bíbí ànábì ẹnu kò lórí pé wọn lóyún ànábì máa ti máa ń lóyún gbogbo èèyàn ẹnu kò lórí pé ara ànábì lobìnrin bá jáde bí gbọdí bá rọ obìnrin jáde ẹnu kò lórí pé ọjọ monday ni wọn bí ànábì ẹnu kò partially ipe amul fili ni wọn bí ànábì ayíra àwọn kọọkan tán yapa ń bẹ o ẹwọn ilé ìtò larger extent ẹnu kò lórí ẹ àmọ oṣù wo ni wọn bí anabi wa muhammad kódà mo lẹnìkan tó lẹnu kò lórí ẹ irọ ẹnu òkò lórí oṣù tán bí anabi o sallallahu alaihi wasallam ẹnu òkò lórí oṣù tán bí anabi gbogbo àwọn olùkọtẹ kan náà gbà pé nu ramadan nínú rọbìrún láwọn anabi anabi ara àwọn tán gbà pé nu sharu ramadan pé nu ramadan ni kódà ara àwọn tán sọ pé nu sofar o ni wọn bí anabi ara àwọn tán nínú oṣù mímú àwọn oṣù tánká o ni wọn bí anabi tó ẹnu òkò kókò lórí pé rọbìrún láwọn ni ṣé wá láwọn tán wá pọ̀ tán múrọ̀ bí ó nílò awal ipò ń lọ oṣù tán bí ànábì ẹnu wọn ò wá kò pé kí ni pàtó ọjọ́ ara àwọn tán mú ọjọ́ kejì nínú rọ̀bí ìlò awal ara àwọn tán mú ọjọ́ kẹjọ nínú rọ̀bí ìlò awal ara àwọn tí wọ́n mú ọjọ́ kẹwàá nínú rọ̀bí ìlò awal ara àwọn tí wọ́n mú ọjọ́ kejìlá nínú rọ̀bí ìlò awal ara àwọn tí wọ́n mú ọjọ́ kẹrìnlá nínú rọ̀bí ìlò awal ara àwọn tí wọ́n mú 24 àbí 22 days nínú rọ̀bí ìlò awal ẹnu òkò lórí pàtó ọjọ́
to te ba ti wa ni tori benu ya won yin o ko le ti ma se Christmas enu o ko lori ile na ko ye ke ma se na nu be ba ti wa nse leyi yin to ku ta wa nre ti lodo yi bayi ni pe bi Christmas na ba de ko ma je pe kan ba won tan se se mo lenu bi te duro si won eyin no pada mo patere bi en ba bo yi e pada patere ni bi en ba bo yi so njo te ba gbede ka won muslimi ma je ko ya won lenu e ri bi ti won wa be lonu wa gboro kan le ose yi ti mu diru na tun wa so mu diru wa ni e on va aller dans ma vie, c'est mon ludic, on va me demander de venir. Emma, on va me demander. Avis, on va me demander, il n'a pas de moi. Ah, ni, eh, ça n'a pas de tout, j'ai pas de goni, man, jang, bobo, banner, choléra, et mon ludic, n'a pas de moi. Et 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 pas ah ti awon ti awon ti ba o pe nko awon mo kojo ton ba ni le challenge ton le mu wa ka ti re mo bi fun call si teyin mo pe se baba ti e mo pe won le a ti e mo wo pe lekọ kan ka ti e pe akramo ko wala e wo bayi akramo ko wala e dawo be re yi pe awon oro ba nko ba ti e mo yanju ko ba mo yanju dada e ngba na ogun da na bi finja sa ana a mo sayeye yawo lasiko anabi ni e beru olohun na o se ba sayeye yawo lasiko anabi bo ni won se wa mo raye sayeye yawo ta wa ni le sayeye ojo bi anabi te ta won kan so pe eni ti o ba si o tun je muslimi dada te so pa won ti won so ojo bi anabi won ni fe anabi muhammad to ni ah ah won ti sayeye yawo ah ko da ayeye yawo nikan ko na mo se jama muslimi anabi o si rin ajo lo bayi sallallahu alaihi wasallam ba anabi ba si nbo lati rin ajo to ba de yo si tun para nkun mi yo gun ra nkun mi fa won eyan ah ah eraku bo la nabi o se wa sayeye pe mo lo rin ajo mo de o fa awon eyan lo nje o se idaamu awon eyan ti ojo bi re o wa de ko ma ti wa le peran ni robi ula awali bi o ba ti e ni sayeye ni kuko ah ah abdurrahman ibn awfi o se gbe yawo ko so fa nabi ko to fe yawo o fe yawo ni tan je mo muslimi anabi iri leyin yawo pe ah apara ti mo yi laare ibi en to se yawo re o se yawo ni oni be ni eni to ti se yawo re ti o wule da anabi o gbo ah sa ogun o wa di anabi loju titi anabi tun wa nso fe ni to ti e wule ti se to se anabi tun wa ni a o lim wa la obisha ti e sayeye en to se yi koda ka lo ni paju shaatu kan lo o ba ti e ni paju bi ogun fe kan lo abagbo kan lo anabi encourage e ko se walima re so da kun ti ogbe ti o ba moro wa e ma lo be mo a e ma ma lo bi pe eh ogun po lasiko anabi ni ogun ni o wa jo raye ogun to je kan raye se yawo ogun to je kan raye mo se akiko won ma nperan won ma bi mo won nperan akiko ah la hawla wala quwwata illa billah ogun to je kan raye se akiko ogun to je kan raye mo se yawo ogun to nje ki won ma raye pekan pe atirin ajode ah kogun ni ma je kan raye o din di ojo bi anabi te lawon eni tan ba se lo ta anabi te lawon eni tan ba se ni won fe ra anabi te lawon eni ti won ba se ni won je ki la hawla wala quwwata illa billah olo mo sa fun wa ni agbo yoro e olo mo sa je ki oro olohun olo mo sa je ko ye wa Olorun ma da gbo yesin ma da ru mo wa loju eh seri ti esin o ba ti yeyan ti fe no ba si po oni mo fa tiru awon oro to ye to ti yanju ran bayi yo tun wa mo daru mo yan lowo awon oro yi yanju jan mo awon oro yi si clear awon oro ko ni je oro yi ko le oro modi nabi emi ka emi mo so ba so kini kan ti a ba ti e wa ni gbogbo oro ti e wa nse ba kan ninu oro ti o ye ko ma daruma musun oro loro modiji nabi wa o ye ko ma daruma lowo o ye ko ma ko ye ko ti e ma bi fanfa ki lo yo bi ribe ni pe ah se ba ala nabi gba we njo monday asi le be sojo bi anabi anabi si lo ngba we njo monday o si kadi oni jo na ni won bi o njo na na gbe odide njo na ni won ah eyin na ma gba we njo monday ka wa wo boya re nikan ta ko yin e bere awe njo monday ka wa wo boya re nikan ta ko yin ama kaluku oni gba we njo monday kaluku oni gba nitori pe eyin oni faye awon nkankan awon verity awon ka tun se moludi nabi ka fi mo owo ka wa ko awon abisi keke kan fa won mo ya qala rasulullah sallallahu alaihi wasallam
قل الحق ولو كان مرا نقبلني يا روا بيوا هو بابا روا بيوا هو بابا بنجوكو كيوا ديدي كيوا ناو بابا بنجوكو كيوا ديدي كيوا ناو ارا ليين وا بي وان وا وان وا ملبي وا بي وان وا وان وا baba nbe ni joko ki wa dide ka wa nawo ngba je pe ta be seju na niyan e ta be seju niyan otoro na ta wo pe a le gba fi ri nkan niyan a le gba fi ri nkan kojo wa ila e dakun ki lo le nbe e ma gba wejo monday enikan ko ni ta ko yin mo ti e ba ti gba wejo monday o ti tan na o ko sejo mo eyin o ma du pe eh a gba wejo monday je nkan ma se mo ludi a wa ti gba wejo monday o ti tan kẹwàá bóyá àwọn èèyàn táwọn náà sọ pé kẹwàá gba ẹjọ monday bóyá àwọn náà wà mọ bá yín fa wàhálà àwọn náà nípa àwọn náà kọ pé ìdí ẹjọ monday ẹ mọ gba ẹjọ monday lọ kò sí wàhálà mọ ẹjọ tó kù ẹjọ díẹ díẹ ẹjọ kẹkàn gbọra iye nìkan ni ó kù àmọ ìyí tá nẹbi ni a máa ṣe ẹwà fílẹ ìyí tá ẹtún wá ń wẹ ẹjọ tí ò sí nlẹ ẹngbà náà ìjọ náà islam ogun lànàbì máa ń já ànàbì kan máa ń jagun níṣogun yẹn ló wá pọ ogun bó gbogbo ẹ náà wá lógun ni ogun tó fi wọn ogun tó gbà wọn láyé kan ṣe ìyàwó ogun tó gbà wọn láyé kan ṣe kọmọ ogun tó gbà wọn láyé kan pẹran pé èèyàn tí èèyàn kan ṣe ìyìn àjò lásán kó wá ṣe pógun nì yóò wá kọ fún wọn láhàúlọ làkúwọta ìlàbìlà láti wá tiẹ lè sẹlibrèti ọjọ bíi ànábì ẹdákun ẹ mọ bá wa tún ọrọ nìrò tó bá dijọ mi ẹ mọ bá wa tún ọrọ nìrò dáadáa kẹ tó mọ gbé jáde ní ọjọ mi jọmọ mùsùlùmí gbogbo àwa tí a bá dúró déédé gbogbo àwa tá a bá sì fẹ́ ṣe islam ẹ dákun ẹ já ṣe islam bá nàbì ti ṣe sọlọlá àlùsọlọ ẹ já gbé islam wa gba ọ̀nà tá nàbì gbégbà àwa tí a bá fẹ́ mọ pè ní sí inṣàlá aláǹfààní àti mọ pè báyìí inṣàlá àti àwa náà sì láǹfààní àti mọ gbé bọ́ọ̀lù báyìí bíi ìdí nílá ìtàhàn ẹ dákun jọmọ ẹ jẹ́ ká ṣe islam wa bọ́lọ́hún ọba ṣe ni a ṣe ẹ já ṣe islam wa bọ́lọ́hún ọba ti ni a gbégbà ẹjẹ a ṣe islam wa bá nabuwa muhammad sallallahu alayhi wa sallam bá nabuwa muhammad ti ṣe bá nabuwa muhammad ti ṣe ẹnìkan ò lè mọ ìyá ọ̀sọ́jọ́ sọlọ ẹnìkan ò lè mọ islam ju anabi tọ́lọ́wọ́ bá fi ran lọ ẹnìkan ò lè gbàgbọ́ yé islam ju anabi wa muhammad lọ ìtúbà lè wá anabi wa dúró síbì kan ẹjẹ káyà náà lọ dúró bí tó dúró sí ìtúbà lè má anabi rọra sọ nǹkan kan ibi ó ṣe rọra sọ mọ ẹjẹ káyà náà rọra sọ mbẹ ìtú bá lè má nẹbí pèpè sí kinní kan ibi ó pèpè sí ẹjẹ káwọn náà ká pèpè síbẹ ká mọ gbé ọrọ gbàbọ mi ọlọmọṣà fún wa ní àgbọyé ọrọ rẹ náà wàlékùmù sàlám ọrọ ẹbá ló dìbà sí yẹn díẹ ok náà a ti ń gbọ yín báyìí. ẹ jọ mo fẹ́ bèrè ìbéèrè méjì kan ni náà àkọ́kọ́ wọ́n sọ pé alcohol bíbíà ni ẹjẹba alcohol náà ní pé bíbíà ni ẹjẹba àlàyé wọn náà then secondly wọn sọ pé wọn ti sẹlibrèti olúdi ní saudi náà lọdún yìí náà ní tòótọ nàbírọ náà ẹjẹba àlàyé wọn méjèèjì ẹ náà dáwọn àdínkù. wàlékùmù sàlám ọ̀ràhùnmọ́tòláhì ọ̀bàràkàtò ọlọ́mọṣẹ́ àṣánu wa wọ́n ní wọ́n sọ pé alcohol pé bíbíà ni èyí tí a mẹ ni ó sọ nu wọn náà àmọ mo sábà mọ pé ọrọ tí kò lè jìnnà sí wọn lẹnu ni wọn náà níbi dá àníkan ṣe alcohol jọmọ ẹjẹ ṣàlàyé tó ń pè ní alcohol fún wa ẹni tí lárúbá ń pè ní alcohol ò ní nǹkan tó bá rí tó bá sákù ò ní lárúbá ń pè ní alcohol ní tó sákù báyìí alcohol ni tọ ẹni tá ṣe wá ń pè àwọn ìjókòó ní alcohol ó ní pé ìjókòó mọ tẹ lọ táfọ odò wájú yìí báyìí tẹyìn ó wá sákù àfà kẹ sọ̀ráǹdì àfà tí kálukú yóò jòkóó báyìí ó ní wọ́n ń pè ní alcohol ó ní wọ́n ń pè ní alcohol tó ẹ dákun èyí táwọn ọmọ ń ṣe ní mẹríkàs ìjọ monday monday àbí tuesday tuesday tí wọ́n jòkóó báyìí àfà ó jòkóó wájú àwọn èyí ó sì jọ àwọn èyí ó sì tò síwájú wọn báyìí kí ni wọ́n ń pè yín náà alcohol náà ń pè é tẹ́ dára tá à ń sọnu tẹ́ ní táwọn tó kù fáwọn kínní ni pé ògbàlẹ̀ tí wọ́n kọ̀ndẹ́mù kan báyìí gbogbo jẹ́yìn náà bá ń ṣe àwa náà sàmọ̀ tako tó bálaka ìmú àtakò wa ó bálaka ìmú kò bálaka ìmú àwa náà sàmọ̀ tako bíkọ́ sí ìbá jọ pé alcohol pé bí dáa ni ẹ wò yìí táwọn sọ̀rọ̀ lọ́wọ́ yìí báyìí gbogbo ẹni tóun náà bá ń ṣe wọlé alcohol lòun náà ń ṣe kí ló yóò pè tiẹ̀ náà
because koni da ko pe ti wa nikan bi da ko mo pe ti e be tori wo na nse halko iwo le ma pe lo ko but in tin je dede laruwa wa oni halko oni don se wa lati ko awon eyan jo bayi o je yan meta le jo ko ra yin jo bayi le form saku ni o abe ko ra yin jo si wa ju yin bayi eyan kan sa nkan kan fun yin in da yin leko in ko yin tira in ko yin loru esin in fun yin lagboye mimo halko na npe ru joko be so ije yin na wa ni ru joko be lodo yin je ba ti ni ru joko be lodo yin ke se ti wa nikan ni o je bi da mo nu ti lo mo je be o ya ro to so dada iyan wa wo mo tori ba nu sunna wa ni ite yin se je bi da o ri pe yi ta wo pe ni bi da o to ba wa ara ti won ni ba nbe eni to ba ti ba lara re o ri pe won run mo gogun ti pe yi to se yi o si lara mo ni bi na bi ti won pa ri pe bi da ni e jina si e ma se awon eni to ba ti ni e ma se ohun o gbodo se so to ba ti ni e ma se te tun wa nba ti nse o ye ke ti mo pe oke e ma ni lati se lodun funupa in to ni a ma se ni won na se yi so mo ni na bi si de ki se halko ki se pe mo ko ra yin jo lati dara yin leko ni sunday sunday abi ni monday monday abi ni tuesday tuesday iyun ko kini nkan te nse ni pe e nse al-ihtifal e nse ayeye ayeye yen orisirisi ona le wa ngba fi nse ele joka kiri adugbo te lu bembe awon kan se be nu yin ele pa mo keuka kiri gbogbo adugbo ki o gbo yin ko ra yin jo ke mo lu bembe kiri ele se be ele peran ele pagbo ele pa mo lu ele ko ra yin jo ke ka burida ke ka dalia ke ka gbogbo e ke jogbe se mo diu awon te mo se niyan won te npe ni halko oni pe akora wajo awon kora wa ni mimo in te npe ni halko nu so bo lo ni ti wa pe yun ni bi da anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi na ma se halko ama awon sahaba re ako won jo si waju bayi anabi ama se wa si fun won halko ni in te npe be niyan awon sahaba anabi wa muhammad sallallahu alaihi wasallam sori ti won to wa niyan won fi sijo kan pe ajo monday abi sunday sunday lo ni bere pe injo tan ba fi sin awon sahaba anabi na ba won na se ni ojo ti won fa awon ijoko sinu pe oya ijo saturday oni abdullah ibn abbas lojo ti e awon to ja won afa na sahaba en ti o mo se ti injo thursday oni ijo saturday oni ijo friday ko de lo mi nbe aro ijo friday ni halko ti e inu masalasi ni ti mo se so awon kan won yi in to gbajumo laarin awon sahaba ni so ojo bi anabi ni bo lohun ti wa je bi mo lohun ti wa nsele lasiko awon sahaba anabi wa muhammad sallallahu alaihi wasallam so eleyi ai lagboyi oro ati koro ti daruma yan lowo oni o mo muyan mo pe iru awon ijoko baun teyan mo pe ru e ni adadale oro ti daruma yan lowo tan yan yan oni o mo muyan so ru eleyi boro ba ti daruma yan lowo tan yan yan a ko le a fe gbagbo halko o si wa le to baun a fe kora wa leko esin o si wa din ta tun jo mo gbugun ti ra wa kola wallahi subhanahu wa ta'ala kola ma sa fun wa ni agboye oro re ai lo mi to ba tun ni pe alanfani ati pe wole eri bayi pe ale ita la fe gba pe fun lawon eyan na ti pe to njo ta ba fe gba pe ta ba bibi pe fun lawon yo tun wa so pe ah e kin fun wa laye pe ti mo so pe ka mo binu njo ti ru e ba tin waye ona lo po ise lo ti po ise lo si po kola subhanahu wa ta'ala yi mo sa fun kaluku wa ni agboye oro re so halko ni sise ijoko ka dara wa leko ni ijoko ti a ma keko nbe ni wa alaikum salaam wa rahmatullah na okay na o ma po so ki o ma bo mi sori yan na ni abi o ko ma fi pa obin ti o ba weje na ba na na ma obin ti o ba fe weje na ba olomo sa fun ani agboye oro re ko ni fi omi pa irun o yo je ki omi ko wonu irun re yi ta won afa wa discuss la ara won ni pe se ko wa tu irun yen omi yen gba le penetrate bi ori e abi ko ni di ko tu irun iyun lawon afa islam fa mo ra won lenu ama wallahu alam lenu won bayi wa di mimo die to lo ni ka wo ri se eyi to leke ni pe dandan ko ni ko birin o turun re ama bi o ba turun omi gbodo penetrate gbogbo usul sha'a gbogbo isale irun ori re ko lo mo sa fun ani agboye oro wallahu ta'ala alam jazakumullahu khairan wa jazakumullahu khairan barakallahu fikum
abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala bí wọn nìyí wọkọrọ nìyí wà ìṣe wọn fọlẹ kọlọ mọṣẹ àṣẹ àlékún mímọ àti àlékún àgbọyé àti àlékún ìdúró déédé bí ojú ọ̀nà ẹ̀sìn fún ẹnìkọ̀ọ̀kan wa inshallah ta'ala ibi ni a máa dúró sí ní alẹ́ ìbí idhnillahi ta'ala bóyá ń gbà tí ó bá tún di ní ọjọ́ mi ọjọ́ rí a tún máa pàdé ara wa a sì tún máa ní òkè òrà gbé wọn gbọ pẹsẹ lẹẹkejì pẹsẹ lẹẹkejì òrà àlàyé òun tó ti yẹ kẹ gbọ pẹsẹ yìí dáadáa fún ìtẹtẹ níbi kí kíní nìbọn ni ò ní pé kéyìn òun ìjọbìnrin pé kó fomi pa irun rẹ ni tó bá fẹ wẹjẹ náà bà àbí kó fọ irun rẹ ó dàbí pé béèrè tán béèrè nu òun náà sì ni ìdáhùn wálé lórí abẹ́rẹ́ wọn bá sọ káàrọ̀ wọ́n tààrà ní mọ́lẹ̀ ìwọ̀ káàrọ̀ ní ìṣẹ́ wọn fẹ́lẹ́ ayé zi dani ìyá kò mí ìlmà náà fi hàn wàrí sí kan tẹ́yẹ wọn wà á mọ́lẹ̀ mọ́ta kọ́bẹ̀lẹ̀ wà sì fa mí kú lè dá yọ̀rọ̀ mọ́ṣẹ́ àṣẹ àlékún omi mọ́ àgbọ́ ìrẹ̀ fún wọn. Ok àwọn èèyàn kan ní mi ìdáhùn second question kan ẹni bá ń pe padà kí n wo second question tí wọ́n ń sọ mo ń gbọ́ tí wọ́n yàn kan ní second question please. Ok now wa aleykum salaam wa rahmatulah. Na wa dúpẹ́ o. Ìbéèrè òkè ìṣẹ́ni yẹn béèrè bá a dáhùn rẹ̀. Kíni béèrè yẹn kíni béèrè yẹn. Ọ̀nà ọ̀nà ṣe. Oh now jazakumullah khair ìbéèrè yẹn pàtàkì ìbéèrè yẹn fẹ́ fún omi dárú tẹ́lẹ̀ ìbéèrè náà ni pé ǹjẹ́ wọ́n ṣe ayẹyẹ ọjọ́ bí ànábì ní saudi lọ́dún yìí now ǹjẹ́ wọ́n ṣe ayẹyẹ ọjọ́ bí ànábì ní ọdún yìí àjẹmọ́ mùsùlùmí ṣe rí ọdún yìí nìkan kọ́ ni àwọn làwọn òpùrọ́ yìí ti máa ń gbé ọ̀rọ̀ yìí káàkiri ó ti pẹ́ tí wọ́n ti máa ń pariwo rẹ̀ bẹ́ẹ̀ pípé ọjọ́ bí ànábì sallallahu alaihi wasallam ike wọn ṣe láti bí ọdún mẹ́ta àbí mẹ́rin báyìí kódà rẹ tó ní wọ́n declare public holiday tẹ́ bá lọ rèé wo fídíò tí wọ́n ń pariwo yìí tí wọ́n ti ń fi àsíá báyìí ẹ máa rí pé voice tí wọ́n ń fi ń sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n lé ẹ̀ sórí fídíò yẹn ni voice tí wọ́n fi ń sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n lé ẹ̀ síbẹ̀ ni àwọn yẹn wá mú àsíá flagi ìjọba àwọn ìjọba saudi so tí wọ́n bá sọjọ́ bí ànábì flagi yẹn wẹ́ká tẹ̀ rí traces bíi muhammadu rasulullah ó yẹ kórúkọ ànábì jẹ ó yẹ kórúkọ ànábì jáde ó yẹ kí nǹkan tí a tó má ṣàlátù jáde so àwọn ọmọ saudi táwọn kóra wọn jọ síbì kan àwọn obìnrin wọn fi flag báyìí ẹyin wá mú pípẹ́ yíbẹ̀ ẹ wá gbé voice ibẹ̀ kúrò wọ́n wá lé voice míì sí àwọn eléyìí ń pariwo pé kódà wọ́n celebrate molidi ànábì ní saudi kí ló dé tá a máa ń parọ́ kí ló dé tí rọ́ṣin wá rọ̀ wá lọ́rùn nàìjíríà báyìí nǹkan tó rọrùn ni ìwọ náà kàn gbọ́gbọ́ ẹ̀ pé kí ni gọ́ọ̀mẹ̀ntì saudi ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ molidi ànábì ní ọdún 2020 ǹjẹ́ wọ́n ti ẹ̀ declare public holiday níjọ́ náà àyíwọ̀ lódìdí dáúlà odidi ìjọba ó ṣe wá sí bẹ́ẹ̀ ìyí wọn ká yín ayín bá yín sọ nù ó pé irọ́ lẹ̀ ń pa ni o ìjọba ṣe wá dòdòdò ọ̀rọ̀ ni pé kíjọba saudi wá ṣe molidi ànábì ẹ̀gbọ́n kíjọba saudi ó ṣe molidi ànábì ìyí ò tí ì túbọ̀ sí pé ayé òdòdò ọ̀rọ̀ lọ́wọ́ bá yípadà àyíbáyé kan tí wọ́n ṣe ní saudi tá ń takò àyíbáyé kan tí wọ́n ṣe ní saudi táwọn àfa àwọn nínú saudi ń takò àwọn èèyàn sì ń ṣe ìbá nínú ìlú tí mu sìgá jù lágbàáyé saudi jẹ́ kan nínú ìlú tí wọ́n ti mu sìgá jù lágbàáyé tó ti bẹ́ẹ̀ lọ sínú fatawa àwọn àfa àwọn láti náà dáyé mọ́ wọn ni ayatollah kibarul ulama ni àwọn àfa àwọn council of àwọn àfa àwọn ìyí tí wọ́n bú wá ní fatawa ni pé ẹ̀ mọ́ dédìí ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ ìlú òye ẹ̀ wọn ògbò wọ́n sì mu sìgá ní ẹ̀ wọ́n ní kódà ẹ̀yìn dáyé wọn takò nàìjíríà wọ́n mú saudi àwọn àfa àwọn nu saudi wọn gan takò wọ́n bẹ̀ so kí àwọn ìjọba saudi ni o àbáwọn kan nu saudi ni o àbáwọn ìgbìmọ̀ kan nu saudi ni o wọ́n wá láwọn bẹ̀rẹ̀ sí ní ṣe molidi ànábì ìyí wọn ò túmọ̀ sí pé ó ti dẹ̀sìn ọlọ́run ìjọba saudi àtijọba wọn àti èèyàn àti gbogbo tó bá jẹ́ èèyàn ni wọ́n lè sọ̀rọ̀ kó right wọ́n lè sọ̀rọ̀ kó wrong àmọ́ ẹ̀ mọ́ tí wọ́n mú ọmúrú ẹ̀ wá ni pé nítorí pé ààbọ̀ làákàyè wọn tán ni ó ti jẹ́ ká máa rò pé àwọn tán bá ń ṣe súnà saudi ni wọ́n ń tẹ̀lé ṣe pé láì mọye issues ni saudi ó lọ báyìí táwọn èèyàn ó gbà báyìí lọ àwọn àfa saudi ó sọ báyìí àwọn ẹlòmíì tẹ̀lé àwọn àfa àbòmíì lọ sheikh muhammad nasiruddin al-albani rahimahullah táwọn wọ̀nyí máa ń pariwo pé àwọn àfa lù súnà ni kìí ṣe ọmọ saudi kò sí lábẹ́ ìjọba saudi àìmọye ọ̀rọ̀ ńlá kan ṣẹlẹ̀ ọ̀rọ̀ ńlá lọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ láàrin ìjọba saudi pẹ̀lú pé bí wọ́n ṣe gbé amẹ́ríkà wọlé
ti won wo pe America wa defend awon lodun na ti ogun sele ni jo na lo awon afa Saudi oto ni tan mu wa ni fatwa awon afa mi bi awon Sheikh Al-Albani rahimahullah rahmatan wasi'a in ta won mu jade njo na ja majama awon takun ta won afa Saudi duro le lori ni in ta won afa Saudi duro le lori won si ta ko pe iro awon ni duro lori eleyi ma bi ran e dakun e ma binu kini ina mi ti kombi so in ta won joba Saudi duro le lori won de ya pare to ti leyin ti won de ya pare won de duro pe emi o emi o gba teyan afa Saudi so o nbi ta wa duro le lori o la wa wa o in ta de so o la wa so ti wa o awon joba Saudi si lo bomi awon na si gba bomi so Saudi ko la nsin Saudi si ko ni Olorun oba wa Saudi o si le ijo Olorun oba wa so ti Saudi ba soro tan wrong wrong na ni tan ba tin to right o right na ni now assalamu alaikum wa alaikum assalam wa rahmatullah afa bo kin ku ore sin o adupe sir Olorun je ki oba bi to bere pelu Olorun ami ati na sir lecture they give me both the first and the second one alhamdulillah Olorun je ka ri e kokon be pupo alhamdulillah sir jazakumullah khair now just to support what you said actually I like Sherif Atola Gulun from the US Aladi Sherif Atola oh mashallah marhaban e kwere sir I'm sorry. I live in Saudi Arabia. We get there, but they bring Mecca. Now, they may have, I mean, for like 3 or 4 years, they may come across any sequence event. They may come across, and she, only that be and be, and she can come across. So that's just what I want to emphasize on. So, with your contribution to me. Oh, Jazakumullah. Allah, my friend, share. I'm a bit of a. Jazakumullah, khaira. Allah, my son. Allah, my son. Allah, my son. Allah, my son. Barakallahu fikum. Allahumma salli ala sayyidina ayyakumullah ah kolo ba so won ni esun lori ah ini ajo won po gan nu aye pupo ini ajo won po gan ni ti a mo pe number won ni ele ko gbe wa ko goruko wa fun mi na adri e mo to fa ala kulli hal won le ta won na tun fini le so awon eyan fe ran se ri to fa ni pe won fe mo paro mo saudi so ta won ba ti paro mo saudi yen boya yen ma le week awon ti won se suna yi o le week anybody o kijoba saudi de kan ni kini kan awon se kini kan awon e o ya ogbo eyen yen ma lo farun gbo yin ni o kan impose e le won lori nbe awon afa awon wu tako won number 1 awon na ta nbe nigeria nu tako won everywhere ta won to gbe suna da ni o tako won oni ta ba ta so fun yin alusu nu le nikan to jo lori won to epon na ma tele gogo itikaluku tele na alkitab wa sunna e ba ti wa nigeria e le fi nteni kan ba se won ni o la so fun yin bi oro alakoko le kan ẹni tẹ́ nìkan ṣe kíní kan ẹ̀ lébi mú gbogbo àwọn èèyàn kò pọ́síbù ẹni tẹ́ bá rí tó ṣe mi ṣe nǹkan tẹ́ rí dìmú báyìí òun náà lẹ́yà dìmú náà nìkan lẹ́ sọ ṣé wá níbi tẹ́ bá lẹ́ tí ń bá wí àwọn tẹ́ ẹ̀rọ gbálùsùn náà ẹ̀ mọ̀ ìyá rẹ̀ àwọn náà mọ̀ tún mọ̀ báyìí bá wí ni lẹ́yìn gbọ́ mọ̀ wó pé àwọn kíní gan mọ̀ tiẹ̀ sánú ara wọn kódà tí wọ́n gẹ́wọ̀n alẹ́ ju ti wa lọ tán ń pè ní súnà nìyẹn alùsùn náà fọwọ́ ra yẹn lórí kì í fọwọ́ ẹni tẹ́ nìkan bá wo sọ ti ṣe báyìí náà wọ́n pèrè alákẹ́sì ìtẹ́sẹ̀ yìí ó kù díẹ̀ káàtó ẹ tún lè ṣe ẹgbẹ́ lè ṣe bí ẹdẹ́ lè padà so kí ni tẹ wá wọn ẹ máa lọ kàn mọ wọ àwọn ọrọ láti bá fi rò pé sẹyìn náà ti ń takò wá náà àwọn àdéhùn takò ẹ tún máa parọ mo mọ àwọn míì nù ọ ọwọláhi lẹ́dìlá ilá ilá o nínú àwọn tó lágbára láàrin wọn nínú àwọn tán bẹ lọ social media yìí ni o ọrọ tí mo fẹ sọ yìí mo fi ọlọrun ọba tó ní sánmà àti ilẹ bora yóò bọ sórí social media lórí platform ẹ yóò máa pariwo boko haram ni wọn o ẹ mọ wọn yìí lọ lékè wọn o ẹ mọ wọn yìí lọ gbá o òun sì mọ mọ lọ lékè wa alùsùnà ó dánú àwọn ẹta ẹlòmí ò máa rò pé àwọn ilé náà alùsùnà ibẹ ló sì mọmọ tiẹ lọ ìwọ ń wakọ ọmọ tiẹ kéèké oṣù náà tó yanjú ọdẹ ń discourage àwọn èèyàn àwọn dìdìdì kó wàá gbọrọ rẹ àwọn ọmọ rẹ ká àfa àkódà ọrọ tẹ sọ àwọn kìnìún gbọdọ mọ wọn lọlẹkẹ wọn ìwọ sì mọ àwọn ọmọlẹkẹ tiẹ lọ àwọn ọmọlẹkẹ wọn àwọn ẹbí rẹ ọ sì ń mú wọn lọ ọ sì ń discourage àwọn èèyàn láhàúlà wà lákú wàtá ilà abilà àwọn tí ó ní àwọn tíra kan ta kọ fáwọn ọmọ wẹwẹwẹ lórí àròbíyà patron rẹ ló sì jáde tíra ní bẹ mú létí ẹ náà ọgá ọdún afá àtọ tí ń kéwò afá ìwọ náà mọ kó tún lẹnu alùsùn náà tíra àwa tẹ tún wá ń pariwo wa tíra àwa tún bẹ nínú ilé rẹ àwọn ọmọ rẹ sì ń lò ó
inna lillahi wa inna ilayhi rajiun kila mo sabo sisi wo wa bota e won lo leke won iwu ile ke won ti won ogoro isi le ile ke won le momo yin lo a ma nu awon afa awon agba kan injo to be momo re obirin to be ka qur'an o wa gbe bayi lori bed na jo wa bayi e to en to ba di video ti mention so injo to mo ni o fohun ka ke ko fohun markazi ka ke ko lo markazi o ko lo markazi o ohun le laruba wa te lawon eyan lo nge wa o lo mo re na fi nka kile tara yin si na won e mo wule fulu ara yin ita yin na ti eko te tin dogbon je e wa le wa fe je ka won eyan mo pe tin je e fe je ka won eyan mo pe nkan ti mo pe ibi sunna ni gold wa ibi sunna ni mo na wa ibi sunna lo dodo wa be ba se ese be ba du e du e si du on lo pe yin abena wa subhanahu wa ta'ala biman ni wa karami wa izi wa fande ojo ti lo pupo ibi ti a do si le mi o na rele abena won ko lo mo sa se alekun mi mo ati alekun agboye ati alekun duro dede en kokan wa wasallallahu wa sallam ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi wa sallim subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.